Olúwakẹ́mi Dámilọ́lá aya Adédìwúrà adélé ayé. Ọdọọdún ìlà àárọ̀ yẹ o, ọdọọdún ìlà àárọ̀ òru, àṣẹ Ọlọ́run Olódùmarè ni. Owó tẹ̀lé yípa nínú àṣẹ ìrọ̀rùn. Aya Adédìwúrà mọ́ ọgbọ́n bí mo ti ń wí o. Ìyá Adégbìndé, ìyá Adégbìsàn dákun mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ìwọ lolo ní mọ́ dá gọ́jọ́gọ́jọ́. Ilé ńlọba wà kówó òde. Ẹ̀yìnkùlé ńlọba wà kọ́wọ́ ọ̀dẹ̀dẹ̀. Yàrá ńlọba wà kọ́wọ́ kankan lé. Torí ire lèmi Alámọ̀kẹ́ fi ń pèrè rẹ̀. Ọkọ rẹ̀ ló rán mi wá bí o. Adé orí rẹ̀ òun ló bẹ̀ mí lọ́wẹ̀. Ó ní Alámọ̀kẹ́. Ó ní dákun wá bá mi kí olùrànlọ́wọ́ tọ́lọ́run ọba fi fún mi nínú ayé mi. Ó ní Olúwakẹ́mi lòdòdó ẹlẹ́rìn dòdò tí kan dòre mí dòdò mi rè ló kan àyà mi. Ó ní dákun wá bá ń kí gbogbo ọdún. Aya rere lọ́dẹ̀ ọkọ wọn ni mò ń ké sí o. Aláṣẹ àti olùdarí Ìdákẹ́mà culture tí ń bẹ ní ilé ọlọ́tà complex Arárọ̀mí street Oṣòdì market tó tún bẹ ní United Kingdom níbi tí wọ́n ti ń ta wedding accessories, wedding gown, aṣọ òkè àti ready to wear. Dákun mọ́ ọgbọ́ dídùn ẹnu mi. Wo kì í ọbẹ̀ ológun ẹrú o, má kì í ọbẹ̀ oníwọ̀fà ọgbọ̀n. Ọkọ rẹ̀ ní kì í ọbẹ̀ ológun kẹ́kẹ́. Ó ní kì í ọbẹ̀ ọlọ́gbọ̀n abájá. Iropora-Ekiti níṣẹ́lẹ̀ bàbá àti ìyá tó bí ọlọ́mọ ó ti yá kí n bá ọ délé. Ẹ tẹ̀lé mi Iropora sí ìyá o. Èbúrẹ́ ayé pẹ̀tù ilé ẹwà ní. Iropora-Ekiti nílé Olúwakẹ́mi. Èbúrẹ́ ayé pẹ̀tù ilé ẹwà ní. Ọmọ àbígbé gbọ́rọ̀ ó ṣẹ̀wá iye èbúrẹ́. Èbúrẹ́ ayé pẹ̀tù ilé ẹwà ní. Ọmọ wọn lẹ́kìtì kété ọmọ wa ọmọ ẹkùn. Èbúrẹ́ ayé pẹ̀tù ilé ẹwà ní. Bí mo bá relé àwọn bàbá rẹ̀ ní Ìgbòmọjọ, ìwọ lọmọ Ìgbòmọjọ ọmọ orí ọmọ ulèlè. Ojì ni ó ṣolè ọ̀ṣà jẹ́ ọlẹ́yẹ. Kí Ìgbò arìntànà kó orogún rẹ̀ arínú gbẹ́. Torí kẹ́ ẹ mọ́ bá a mọ̀sẹ̀ gangan òun ẹyí ọ. Ọmọ abọ́lù ta mọ́ kú. Ọmọ ẹranko ṣọlá. Ọmọ orí kẹlú ọ. Ọni àárín òfẹ́. Ìgbò gángan Ìgbò ọ̀dára. Ọmọ ọlọ́run àgbàṣe mọ́sẹ̀. Lórun àgbàdámọ́ oyóko. Èyí ṣe kí ilẹ̀ èṣì dálẹ̀ ulérí ni. Ọmọ òta kọ̀ọ̀kan yànbọ̀ yin ọ̀nà ọ̀run. Ọmọ òta kọ̀ṣẹ̀rún náná gẹ̀ṣí. Ọmọ olórun gòkè bùyá kàrí ní. Ọmọ olókè àgbà ọ̀run kílẹ̀ dẹ̀dẹ̀. Ọmọ olójìjẹ ròhun náà tèyìn rú bẹ́bẹ́ ni wọ́n kó kí ilé àwọn bàbá rẹ̀. Ìgò dídú ìtọ́lísà okùn pípa lítàró. Àròsọ ìpọ̀n mi àbá rẹ̀ àrìn orí ìpọ́n. Kí mẹ́bà ìrẹ̀lẹ̀ máa búra sí i. Ọ̀ni agùn mo ṣe dànìdànì. Ọ̀ni adigun rí ó bọ̀ dídẹ́. Ọ̀kútayọ̀ ìfúnbẹ́ ó mẹ́ ìrọ̀nà wárọ̀. Ọmọ elérìí ìgboro àpọ́nkẹ́kọ̀ọ́. Àpọ́nkọ̀ bó ogún ràn ó ṣò ọ̀yà. Àpọ́nkọ̀ bó ogún ràn ó ṣò ọ̀bùtún. Olúwakẹ́mi bí bá tún relé ìyá rẹ̀ nílé olórí àwo. Ìwọ lọmọ alápẹ̀ẹ́pẹ̀rẹ̀ amúdúrékété. Owó gbùrù èmi gbùrù. Ukókó èṣì lítẹ̀ súpòrò ajagẹmọ lílé rẹ̀. Ọmọ olóró ìjìnlẹ̀. Ọmọ olóró kan ró ìṣòkòjì gbájì ìgbò líjẹ̀lú. Ọ̀yìn dáró líjẹ̀lú àfàṣọ fífún níní. Ọmọ ẹlẹ́jẹ̀lú ṣàhóró sùn ọ̀. Ọmọ ẹlẹ́jẹ̀lú ṣọ̀bùtún re ní